Is it okay now? Ẹ bá sọ fún púpọ̀ tá a wá ṣe. Yóò kọ́kọ́ máa sọ. Bàbá lọ sí ìta. Ṣé gẹ́gẹ́ bí àwọn ọmọ yìí báyìí, ṣé ẹlòmíì yóò bá yé lágbára láti mú ọmọ nílé ìwé, ṣé wọ́n lè mú ọmọ ráyìn báyìí? Àwọn níbí wà fún. Àwọn obìnrin bí wà fún. Dáre, èmi pa ló ń ṣe iyọ̀ kó tó wá síbí yìí. Ó ń kiri ọ̀lẹ̀. Báwo ló ṣe máa ń kiri ọ̀lẹ̀? Máa ń epo ọ̀lẹ̀ rí ọkàn rẹ̀ ẹ̀fọ́ lẹ́jẹ̀ kọ́. Àwọn ló tún máa ń kiri inú yín. Ṣẹ́wà. Iyán. Báwo ló ṣe kiri yán? Iyán rẹ̀, ọbẹ̀ rẹ̀, ẹ̀wọ̀n ojú ọbẹ̀ kẹ́mú. Ta ló tún máa ń kiri? Stella. Fùfú gbóná dé, ọmọ ẹni fùfú yìí ti dé o. Rachel, kí ló máa ń ewédú? Báwo ló ṣe máa ń kiri ewédú? Ọyọ oko, àṣekún kòkò, ọlọ́bẹ̀ yìí dànù nǹkan tó ṣe mí. Lùgì. Gbóná dé, gbóná fùfú ọ̀sán o. That's good. Ta ló tún máa ń kiri inú yín? Ó yá, Àánú. Yèrè oníyọ̀, ọmọ ẹlẹ́pà yìí ti dé o. Yèrè oníyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa pé àwọn náà nínú wọn dùn yìí. Bẹ́ẹ̀ ló tẹ inú wọn dùn gan láti mọ ọbẹ̀ ní ìyìn báyìí. Adúpẹ́ lọ́wọ́ Olúwa. Oore ọ̀fẹ́ ni. Kábíyèsí, ìyànjú wo lẹ ní láti gba àwọn ọba tó kù? Orí àrí àwọn ọba yóò lówó pọ̀ dáadáa. Àwọn ọba mo ti wà lórí ipò yìí náà ti ń ṣe díẹ̀. Mi ì mọ ọba náà nílẹ̀ Yorùbá tí ò fẹ́ràn ìlú ẹ̀. Ẹ jẹ́ ká yin àwọn ọba wa. Èmi nǹkan tí Olúwa yàn láàyò fún mi lèmi ṣe yìí. Àwọn mi náà ń ṣe nǹkan tó lọ́gbọ̀n àwọn èèyàn wa ò mọ̀. Àwọn èèyàn á sọ pé ewu nǹkan tọ́nà gòkè là ń ṣe, ó yẹ kí gbogbo àwọn yòókù náà máa ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn àlejò ṣe nǹkan kan náà. Mo mọ àwọn kábíyèsí wa, wọ́n ń ṣiṣẹ́ gan. Kì í ṣe pé mò ń sọ nǹkan tí ò yẹ kí n sọ. Mo mọ nǹkan tí mò ń sọ. Ogunlọ́gọ̀ mi ní gbogbo wa, ogunlọ́gọ̀ wa ló ní ìfẹ́ ìlú tó dẹ̀ ń ṣàkìtìyàn láti jẹ́ kí ọjọ́ ọ̀la ìlú oníkàlùkù wa kó dára. Ẹ ṣé o. Kábíyèsí, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. ká tó wá padà síbi ọ̀rọ̀ ìbéèrè ìlú. Ẹ ṣé o. Òkè Ìlá Ọ̀ràngún ìlú yóò gbajúmọ̀, yóò lámìlaka ni. A dúpẹ́ lọ́wọ́ Olúwa. Tó ní nǹkan ìṣẹ̀báyé kan yóò ń bẹ ní Òkè Ìlá yìí. Abẹ́kẹ̀lẹ̀ sọ díẹ̀ kó wá nínú ìlú yẹn ń pè ní Òkè Ìlá. Òkè Ìlá, mo dúpẹ́ lọ́wọ́ Olúwa pé. lọ́wọ́ mi máa sọ bóyá Òkè Ìlá àti Ìlá àbí kankan náà ni. ọmọ ìyá làwa méjèèjì. A dúpẹ́ lọ́wọ́ Olúwa pé Ọ̀ràngún Ajagunlá Ifágbàmílà òun ló pilẹ̀ṣẹ̀ wa. Inú mi dẹ̀ dùn pé gbogbo wa mọ ẹni tí Ọ̀ràngún Ajagunlá Ifágbàmílà jẹ́. Ọ̀ràngún Ajagunlá Ifágbàmílà jẹ́ ojúlówó ọmọ Odùduwà. A kúrò ní Ifẹ̀, a lọ sí bàbá wa Ajagunlá Ifágbàmílà. Ó kọ́kọ́ dúró sí Ìlá-Àjò. Ibẹ̀ a máa ń pè bẹ́ẹ̀ náà ní Igbó Ajagunlá. Láti Igbó Ajagunlá, ìgbà tí bàbá wa Ajagunlá pẹ́, àwa gbà pé wọn ò tí ì kú. Ẹ jẹ́ ká dákẹ́ níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká dákẹ́ níbẹ̀ yẹn. Nígbà tí ọmọ wọn jẹ Àmọ̀tàgèsì tó jẹ ní Ìlá-Àjò ní Igbó Ajagunlá, ó di pé bàbá tó pẹ́ yìí òun ò lè forí gbárí pẹ̀lú bàbá. Ó wá kúrò níbí, ó wá lọ tẹ omi ìdó tá ń pè ní Ìláyàrá. Apẹ́ ní Ìláyàrá, Ọ̀ràngún Ògbóyin. Ìgbà tó Ọ̀ràngún Ògbóyin jẹ tó wá lọ síbi Àgbáńlé, kò ní ọmọkùnrin. Àwọn ọmọ Ògbóyè, láàrin àwọn ọmọ Ògbóyè,
Àpàkímọ̀, Arútú Olóòkun, Adégbèjì Láàdò, Ọlákàlẹ̀ ní wàhálà ti ṣẹlẹ̀ láàrin wọn, ẹni tí ó jọ̀rọ̀gùn ẹni tí ò ní jọ̀rọ̀gùn, nǹkan tó fa ìdí tá a ṣe ní òkè láwọn àti láwọn lè ní òjúgbẹ́ àwa ni a wá sí Òkèlá ní ibi ká tó wá sí Òkèlá wọ́n kọ́kọ́ ń pe Òkèlá ní ìlà Igbóhùn nígbà tó yá di ìlà Òkìrì ká tó di òkè ìlà Ọ̀ràngún lẹ́nu so ìlà Ọ̀ràngún àti Òkèlá ọmọ ìlà làwọn méjèèjì bí ìtàn wa ṣe rí kò jù báyìí. Ǹjẹ́ ó ní ẹni orò tán mú ìyẹn máa ń ṣe ní Òkèlá? Ìsìnrò ọdún yà á bọ̀ sí ní ọdún eégún ní gbogbo ilẹ̀ Ògbónà eégún ẹlẹ́wẹ̀ àṣẹgún àti mọ́jọ́ láti bí ọjọ́ tó ṣe díẹ̀ sẹ́yìn. Ẹ̀wọ̀n mọ báwọn ẹjọ́ máa ń ṣe ní kábíyèsí. Èmi pa lóde yé ní ṣe. Ṣé mo bí ọba mi máa ń jẹ yéwu tó ń ṣe. Èmi pa lóde yé ní èmi pa lóde yé ní ṣe. Báwo gbogbo ẹ̀sìn ní ti ọba. Èmi pa lóde yé ní ṣe yàbá ẹ̀kọ́ hàn wà ń bẹ nínú ọdún orò yìí a máa ń ṣe ní Òkèlá ìsìnrò èmi pa lóde yé ní ṣe. Ní ọjọ́ méje ni àwọn onílù ni wọ́n máa wá sí ààfin Ọ̀ràngún wọ́n máa lùlù láti ìbẹ̀rẹ̀ ìwáṣẹ̀ títí tó fi máa dórí mi mo máa ń pè wọ́n ní àwọn akọ ìròyìn àwọn akọ ìtàn ní onílù ṣé nígbà tí wọ́n bá ń lùlù pé Ọ̀ràngún Ògboyè báyìí ló ṣe ṣe Ọ̀ràngún Àpàkímọ̀ báyìí ló ṣe ṣe tó fi dórí mi ìgbà yín bá lọ yín bá ṣe bí àwọn onílù èèràn máa ń mú sọ̀rọ̀ nígbà náà tó wá yẹ kí n ṣe bí rárá o ó yẹ kí n ṣe dáadáa ni ẹ̀kọ́ nìyẹn kẹwàá ní mi ní ṣe yẹn wàá ṣe o àwọn nǹkan mi wà tó tún wà nípa àwọn ọdún wa tó ṣe pé ẹ̀kọ́ púpọ̀ wà ń bẹ̀ máa ń sọ fún àwọn èèyàn ó kàn fi yé wa pé àwọn baba ńlá wa orí wọn pé bí àwọn òyìnbó náà bí àwa tá a ṣe kọ́ ẹ̀kọ́ nípa ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú ẹ sọ̀rọ̀ nípa Hobbes ẹ sọ̀rọ̀ nípa John Locke ẹ sọ̀rọ̀ nípa Rousseau àwọn baba ńlá wa ti mọ̀ pé ènìyàn ló wà lẹ́yìn orò yòrò fi ń dún yé èèyàn ò bá táwọn èèyàn ò bá sí lẹ́yìn ọba kankan ọba yẹn ti tán ìgbà ọdún a tún máa rí ìgbà yẹn nígbà orò so orò ṣe pàtàkì ní ìlú Òkèlá Ọ̀ràngún ọdọọdún ní Ọ̀ràngún ṣe ọdún orò àwọn àwòrán náà á ṣe tiẹ̀ àwòrán á ṣe tiẹ̀ alápẹ̀ní á ṣe tiẹ̀ bí ọdún wa ṣe rí nìyẹn ní gbogbo ìlú Òkèlá ọ̀hún. Ẹ lè dárúkọ bóyá bí eégún kan gbòógì ní Òkèlá. Ṣẹ́wà eégún wo ló mọ̀ dáadáa lókèlá? Jàkó má Ilé sọ ìwọ náà ti máa ń gbé. Ilé Ọbalé Ọbalé. Ilé Ọbalé ló ti ń gbé Jàkó. mo fẹ́ràn egúngún púpọ̀ nítorí má bínú Ìbàdàn ni mo ti wá gbogbo àwọn egúngún Ìbàdàn ni mo mọ̀ pátápátá ní àdúgbò wa Olóòlù Kòǹwó Kòdúgbẹ́jọ́ Adádóhùn bá tiẹ̀ wá ń ṣe ní Adádóhùn kárí ilé o orí oyè ìsúnmọ́ àti ìrìnàjò káṣóṣù mẹ́fà bàbá kárí ilé. Nígbà táwọn ẹ̀ bá sọ pé ìgbàgbọ́ ni pé Bíbélì mi wá sọ fún mi pé ká bọ̀wọ̀ fún gbogbo ènìyàn. Bíbélì ò sọ pé kí n bọ̀wọ̀ fún àwọn kan ó ní gbogbo ènìyàn àtòníṣàngó àtòlógbò àtọlọ́yà tó tá à ń pè níjọba tiwantiwa ojú bẹ́ẹ̀ náà lọ tolerance democracy ojú bẹ́ẹ̀ lọ. Ìké ìbéèrè yà mú kásẹ̀ rẹ̀ nílẹ̀ ìmọ̀ràn yín kó gbogbo ọmọ kó gbogbo ọ̀dọ́ nílẹ̀ gbóná. Ẹ jẹ́ ká múra sí iṣẹ́ wa ẹ jẹ́ ká mọ̀ pé ilé ayé fúngbà díẹ̀ ni gbogbo nǹkan tá a bá ní ká fi tún ọjọ́ ọ̀la wa ṣe. Màá ní káwọn ọmọ mi kọ orin kan tí mo fẹ́ràn lògbàlògbà ni a máa ń pè Orlando wo ló kọrin yẹn
rò pé yẹn àfi wá kásẹ̀ ẹnìkan béèrè kan lọ́wọ́ mi sọ̀rọ̀ wọ́n ní pé kí n bá wọn béèrè wí ìbáṣepọ̀ wò ló ń bẹ láàrin èyàn àti wọn ọba yòókù nílẹ̀ Ìgbóhùnà. ní ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ yóò kọjá mo dúpẹ́ lọ́wọ́ Olúwa pé kábíyèsí Alárùndùn ó ṣe 20 ọdún lórí oyè gbogbo ogunlọ́gọ̀ wa náà ló wà níbẹ̀ kábíyèsí Ọ̀ràngún là wà ní Àràndùn kábíyèsí Olúpo ti Àjàṣẹ́ẹ̀pọ̀ ó wà níjókòó kábíyèsí Olómù ó wà níjókòó èmi náà mo wà níjókòó kábíyèsí Apẹ̀tù Gómìnà ó wà níjókòó kábíyèsí Asáòní ó wà níjókòó Ajérò ti Èkìtì ti Jérò Èkìtì wọ́n wà pẹ̀lú wa àjọṣepọ̀ mọ́rán ó ti ń wà ó wà lára nǹkan tí à ń ṣe ní Abọ́lárìn College mo dúpẹ́ lọ́wọ́ Olúwa pé ó di dandan láti bí ọdún 4 sẹ́yìn ní ọdọọdún ká gba àwọn ọmọ wa láti Ìgbómìnà Kwara sí Abọ́lárìn College Fẹ́mi láti Ìdọ̀fìn àbí ok àwọn tó ti lọ fún ọlídé mo ní ọmọ mi láti Òmù-àrán àwọn olúwa láti Òmù-àrán yẹn Tóbi àwọn Òkè Onígbín àwọn ni Abdulrahman àti Tatuni àti Emmanuel Tatuni ibo ló tún kù Òmùkó ta ló wà láti Ali wà láti Òmùkó Quadri àbí ó di dandan àbí kò di dandan irú àwọn àjọṣepọ̀ tí à ń tó ń wà láti jẹ́ ká máa ṣe Ìgbómìnà Ọ̀ṣun àwọn èèyàn wa ní Ọ̀ṣun ní àdúgbò wa ní ilé gbàgbé àwọn èèyàn mi ní Kwara Ìgbómìnà ọkàn náà ní gbogbo wa bẹ́ẹ̀ ni. tó ẹ̀yin aráalé ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí ẹ̀rẹ̀wé ìbáṣepọ̀ yóò yanrantí ó ń bẹ láàrin Ìgbómìnà Ọ̀ṣun àti ti Kwara ìkànkan náà níyà ká ọmọwọ́sowọ́pọ̀ ká jọ ṣe Onígbóhùnà ṣe lè mú gòkè àgbà Onígbóhùnà ṣe lè rí bá a ti fẹ́ kí. mo dúpẹ́ lọ́wọ́ Olúwa mo máa ń sọ kinní kan ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ àwọn Rẹ́mọ àwọn Ìjẹ̀bú ìwà lọ ará òkè ni wá o ará òkè là wá ṣùgbọ́n agbájúmọ̀ nǹkan tó yẹ ká ṣe kí àdúgbò wa fi dára ó wà lọ́wọ́ èmi ó wà lọ́wọ́ gbogbo wa nǹkan tó dẹ̀ ṣe tó ṣe wá síbí nìyẹn mo wá ń bẹ̀ gbogbo àwọn ọmọ wa káàkiri tó ń wà káàkiri orílẹ̀-èdè àgbáyé kán má gbàgbé wa ilé koko ní tagbe tọrọ wọn kọ́bọ̀ wọn ó ní nǹkan tá a fi máa ṣe. ká mọ́ jókòó dèjọba. a lè jókòó dèjọba àwa náà ní ìjọba nígbà tó Ọlọ́run bá ṣe ta lórí ọ̀fẹ́ láti máa tọ́jú àwọn ọmọ bíi 150 a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń ránú gbà a lè ṣe jù bẹ́ẹ̀ lọ a gbàdúrà ká lè ṣe jù bẹ́ẹ̀ lọ àwọn ọmọ wa wọ́n á sọ gbogbo àdúgbò wa wọ́n á sọ di ilẹ̀ Ọlọ́run ó lè má ṣojú ẹ̀mí ìbí ó lè má ṣojú ẹ̀mí ìwà ṣùgbọ́n ọ̀la Ìgbómìnà ó máa dára ju èyí lọ iṣẹ́ ọ̀la yẹn iṣẹ́ yẹn là ń ṣe wọn ọbẹ̀ yín ẹ má hàn bínú sí mi pé mo wọṣọ bí ẹni pé Delaware ni mo wà iléèwé tí mo wà ní ó jẹ́ kí n wọ̀ torí iléèwé náà ti wá bá mi wọ́n bá mi lẹ́nu iṣẹ́ ni àfikọ́ ni àwà yìí àfikọ́ la wà yìí ẹ̀yin ọmọ mi ẹ bá mi kọ orin Orlando wò lógbàlógbà. Lógbàlógbà yéyé lógbàlógbà lógbàlógbà ẹ rọra o lógbàlógbà yéyé lógbàlógbà lógbàlógbà ẹ rọra o ẹ̀dá tí ló gbà ó ti tẹ́ra rẹ̀ lọ́rùn ẹ̀dá tí ló gbà ó ti ṣera rẹ̀ léṣe. Ẹ jẹ́ ká ló gbà rere kílẹ̀ tó mọ́.
lógbálógbá yéyé o lógbálógbá lógbálógbá ẹ rọra o lógbálógbá yéyé o lógbálógbá lógbálógbá ẹ rọra o. Thank you so much. Ẹ ṣé gan ni kábíyèsí.